Ẹ káàbọ̀ padà níbi tá a ti ń fún yín jẹ̀wọ̀ ní àníká gbọ́lọ̀ǹgà láàárọ̀ ẹ̀ ká tún fún ní èdè lórí àfèdè sọ̀rọ̀ ní àwọn olóyè. A ti sọ fún yín lẹ́ẹ̀kan pé àábójú àwọn ọmọ kéékèèké tọlọ́kùnrin lé àti ẹ̀fẹ́ wọnú ilé bó ṣe rí. A ti gbẹ́nìkan wá tó jẹ́ wípé tá a bá ní pòfẹ́sọ̀ àjà Yorùbá, tá a bá tẹ̀lé tó súnmọ́ pòfẹ́sọ̀ àjà Yorùbá, tí a bá rí Káyọ̀dé Àríchioma lóko tó wà láàrin ẹ̀fẹ́ mọ̀ sí bó ni wọ́n ṣe jẹ́ ìbò náà ti bẹ̀rẹ̀ ìbò labádé kó tó di pé a mú ètò láti gbé kùnkùn ìbẹ̀ wọ́n pé àìkẹ́ṣẹ́ mi kan mo wà lórí ètò. So you have to sit down and listen to us. Today we are teaching the unteachable for some people, for them to be taught. Hey, Chioma. Thank you very much, Kayode. Dear viewers, I said earlier that we'll be talking about the boy child. Yes, most of the time, if you have 10 NGOs, we'll be talking about get child, because they are so prone to a lot of things, neglecting some things about the boy child, forgetting that sometimes when we bring the girl child after training them, and we have the bad boy child, definitely they will corrupt the girl child. Well, today I have someone in the studios. See, don't just look at him like that alone. He's Engineer OLUGBENGA. Engineer OLUGBENGA is an associate professor. Ògìdán ló làjú. Akọmọ láìsọ bẹ́ẹ̀. Akọmọ nílà láìsọ bẹ́ẹ̀. Àpèjá ọkọ nù. Thank you very much, Kayode. And Bra Ògìdán, Bra Gbenga. I'll call him Bra Gbenga this morning. He's a relationship and family expert. And this is another family. He's also also the family. family. Yeah. Also, we have him as the HOD of one place, from one place. Elisa de last log we wan wa. Ropo easy ni. Bra Gbenga hafa. Good man. Welcome on the show, sir. Bọ̀dá Gbénga á sọ ìbò, á sọ Yorùbá, á sàmúlùmálà ìbò, Agbìyànjú. Pidgin àmúlùmálà ìbò, afárajì ìbò. Ìyẹn ló fẹ́ ń gbé pàkàsọ díẹ̀. Ẹ̀rẹ̀ má sọ ìbò. Ẹ ṣé. Tí a bá ń sọ̀rọ̀, bóyá a tún lè mọ̀ yín sí. Maybe you want to tell us more about yourself. Pim like that. Wọ́n bá kílẹ̀ jẹ́ nínú family torí ọkùnrin lẹ́yìn. Èmi ni ẹni kẹta nínú family and the first male in my family. One, that's two. Oh yeah, I continue. Well, I'm married. Good. I have 2 children and they are in the university. Nice one. I have also been married for 23 years. Obìnrin. Then from Ibolet wá kí lẹ ṣe, kí ni iṣẹ́ yín, kí lẹ mọ̀. Olùkọ́ ni mí. Tíṣà. Bẹ́ẹ̀ni. Tíṣà jọ̀wọ́ wá nǹkan jẹ. Oh yeah. Ọ̀gá Gbénga kí ló ń jẹ́ ọmọkùnrin gan? Tá bá sọ̀rọ̀ ọmọkùnrin, a boy child. A mọ̀ wípé tí èèyàn bá bímọ, ìyàwó mi ti bímọ, wọ́n á ní kí ló bí. Bẹ́ẹ̀. Wọ́n á ní sí ọkùnrin ni àbí obìnrin. Ibẹ̀ láti máa ń bẹ̀rẹ̀. So ọmọkùnrin ó yàtọ̀ sí ọmọbìnrin. Ní rírí gan-an tẹ́ bá rí ọmọkùnrin ẹ̀ mọ̀ kó yàtọ̀ sí ọmọbìnrin. Nígbà táwọn ọmọ kékeré bá wà tó ń dàgbà, wọn kì í mọ̀ yàtọ̀ bóyá ọkùnrin ni wọ́n àbóbìnrin. Wọ́n lè má wọṣọ kan máa sá kiri. Ṣùgbọ́n ìgbà kan wọ́n á bẹ̀rẹ̀ sí ní bàlágà ibi tá a pè ní puberty. Ìgbà yẹn náà máa tilẹ̀kùn mórí, á wá mọ̀ pé mo máa yàtọ̀ sí àwọn tí mò ń bá ṣeré yìí. Ibẹ̀ ni what we should call sexual awareness or self-awareness starts from the age of maybe 7, 8, 9. At that time, wọ́n máa tilẹ̀kùn mórí. Ó ti mọ̀ pé ọkùnrin ni mí, òun yàtọ̀ sí obìnrin. Ṣùgbọ́n tẹ́lẹ̀ wọ́n jọ máa ń ṣeré jẹpẹ̀ tí wọ́n jẹ́ rí mọ́ yàtọ̀ àwọn méjèèjì ni. So ibẹ̀ yẹn ló ti bẹ̀rẹ̀. Now, when we talk about a boy child, because last week we celebrated the Boy Child Day, and in our society today we discovered that more preference are given to girl child in training and in doing other things. So, as a family expert, what do you say to this? Are we really giving more chance to the boy child, and what are the implications of not giving them more chance to train?
society seems to give more attention to the girl child because they are very delicate. Okay. Even the Bible calls the woman the weaker vessel. It says you deal with them according to knowledge. Ẹnìkan ó ń sọ láìpẹ́, ó ṣàpèjúwe ọmọkùnrin àtọmọbìnrin. Ó ló dàbí ìkòkò tá a fi irin ṣe àti ìkòkò tá a fi amọ̀ ṣe. Tí méjèèjì bá kọlura, ìkan á fọ́. Ó ní ọmọbìnrin dàbí ìkòkò tí a fi amọ̀ ṣe. A pot that is made of clay. Ṣùgbọ́n ọmọkùnrin dàbí ìkòkò tá a fi irin ṣe. Tí méjèèjì bá kọlura, ẹ rí i pé obìnrin yẹn ló máa affect jù. Àwọn tó àwa tá à ń kọ́ ọmọ tá à ń bá wọn, ẹ rí i pé tí ọmọ bá wà ní bóyá secondary school tí wọ́n fúnra wọn lóyún, nígbà tí ọmọkùnrin tó dá ọ̀ràn sílẹ̀ a máa lọ school, ọmọbìnrin wọn á ní kó lọ tọ́jú oyún ẹ̀. That may be the end of our education. Ó lè jẹ́ bẹ́ẹ̀ ni education yẹn máa pín sí ní gbogbo láì wọ́n jọ ṣe ni wọ́n jọ enjoy ẹ̀ ni. Ṣùgbọ́n ẹni tó jẹ́ pọ́ọ̀tù amọ̀ àti ìkòkò amọ̀ àti fọ́. Maybe that's the reason the society give more attention to the girl child. But then we must not neglect the boy child. Torí ẹni tó lọ dáràn náà ilé kan ló ti jáde, tí wọ́n bá kọ́ dáadáa kò ní lọ dáràn. So if you don't train the boy child and we are training the girl child alone, we ó dàbí ẹyẹ tó ń fi apá kan fò ní kò lè rìn jìnnà. And so we must do both. Prof, let me cut in that. You said there are stages. Yes. The stage that the guy now recognizes himself as a male child, what are the approach needed to give? Okay. From the home, because the family is the smallest unit of the society. Ibẹ̀ gan ló yẹ kí ẹ̀kọ́ ti bẹ̀rẹ̀. Kó tó di pé wọ́n dé puberty stage yìí, ó yẹ kí òbí kó fi àyè sílẹ̀ láti bá àwọn ọmọ yẹn sọ̀rọ̀ kó ti pèsè ọkàn wọn. The girl child, you are going to be facing this. Your body will begin to change. Kọ́mọ yẹn gan tó bẹ̀rẹ̀ sí ní menstruate, ó yẹ kó ti mọ nǹkan tó jẹ́. Ọmọ mi ìgbà tó bá bẹ̀rẹ̀ sí ní tí lámà ó pé kí ló ń ṣẹlẹ̀ sí because kò réèyàn sọ fún. And it's not only the girl child, the boy child also needs to be educated. When puberty comes, you begin to produce spermatozoa every 48 hours. And not only that your physical body will change, just like it changes in boys and girls, both of them must be educated. But there will be physical changes. There are also psychological changes. Then you will be attracted to the opposite sex. Ọlọ́run ló fi síbẹ̀. Naturally kì í ṣe èṣù. So a gbọ́dọ̀ ní inú ilé, ní ilé ìwé, ní ṣọ́ọ̀ṣì àbí àwọn mùsùlùmí, àwùjọ gbogbo ibi tí àwọn ọmọ yìí bá wà, a gbọ́dọ̀ ti pèsè wọn pé àwọn nǹkan tó máa ṣẹlẹ̀. At times you feel like having sex. There is nothing wrong with that feeling. But the way you manage it is what matters. And we must show what we call role modeling. Okay, sir, we said broken men, neglected boys. Yes. Broken men, neglected They grow to be neglected. They start from neglected boys. So now you're talking about telling them, teaching them. What are other things we need to do as the smallest unit of that organization that brings out the bigger aspect of it in the society? What do you think we need to do more? Parents need to show good example. Example. First, if you're talking about broken men, many of those men that you are called broken, they started as broken boys. But they are broken now. How do they show example? Yes, but we must say where it starts, so that in handling the solution, it must start from the source. Okay. If you're talking about broken men, many of them have been broken when they were boys. Because any báyìí owó làwọn wà, èmi gan wówó. Wa náà sàn. So owó dáa nílò wọn láti tọ́jú ọmọ. Ṣùgbọ́n kì í ṣe ká wá owó yẹn débi pé ojúṣe tí Ọlọ́run fún wa lórí àwọn ọmọ tí a bí, a ò ráyè ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ bàbá wọ́n gbàgbọ́ pé iṣẹ́ tí wọ́n ní nínú ilé òun ni láti fowó sílẹ̀. Tí wọ́n bá dẹ̀ ti fowó sílẹ̀, wọ́n ti ṣe gbogbo iṣẹ́ wọn. Ṣùgbọ́n fífowó sílẹ̀
ó dára lóòótọ́ ṣùgbọ́n kì í ṣe gbogbo iṣẹ́ tí bàbá ní láti ṣe nìyẹn. kí làwọn ṣe bàbá. ok bàbá ní láti fi àpẹẹrẹ rere hàn. Àkọ́kọ́ ó gbọ́dọ̀ fẹ́ràn ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ ni. yóò ti ṣẹ̀ ní tipẹ́tipẹ́ nǹkan. Kò sí kí ọkọ àti ìyàwó dàbí eyín àti àwọn ni. Wọ́n ní ẹni téèyàn bá sùn tì ló máa ń jorun pádù. So because you live in the same house, you're likely going to offend each other, but you must find a means of settling the conflicts. Ẹ gbọ́dọ̀ ti mọ bẹ́ẹ̀ ṣe ń parí ẹ̀ bóyá kẹ́ tó sùn lálẹ́ nílé wa báyìí ká tó sùn tí nǹkan kan èdè àìyedè bá wà tèmi bá ti rún ìyàwó mi á jí mi pé ọ̀rọ̀ wà o a ní jẹ́ ó dọjọ́ kejì so you settle. ẹ̀ẹ́dẹ̀ kí gbé mọ pé ó ṣàmọ̀ pé mo lọ bí iṣẹ́ látàárọ̀. torí pé nígbà tá a ti fẹ́ ṣègbéyàwó láti kọ́ pé conflict management bá ti máa ń settle èdè àìyedè ara ìgbéyàwó ni. So you ought to have decided how you're going to be settling conflict even before you marry. You must have a plan. It's not an emergency thing. So when it comes to professor, you said you must have a plan. Lápá abẹ́yẹn ni mo ti fẹ́ wo ọ̀rọ̀ yìí. Káyọ̀dé mú wọn tí jálẹ̀ ọ̀rọ̀ iṣẹ́ àwọn bàbá yìí jẹ́ ká sọ. Lára iṣẹ́ bàbá náà. ẹ jẹ́ kọ́kọ́ parí ètò torí pé tí bàbá tí ò bá fi ìfẹ́ hàn sí aya ẹ̀ ilé yẹn ò ní tòrò. Ilé tó tòrò láti ń kọ́ ọmọ táyànjú. When there is no peace in the house, there cannot be peace in the society. Those children, ṣé bàbá tó na ìyàwó ẹ̀? Ọmọ ẹ̀ náà wá rí pé ókè ọ̀nà tí dáàdì ó máa fi ń kọ́ mọ́mì ọlọ́gbọ́n ni pé àná tó bá ti na orí ẹ̀ á reset. So tó bá ti dàgbà àti na ìyàwó kò ní àrò ọlọ́run àrò torí nǹkan tó ń ṣe nílé wọn ni ó ti mọ́ wọn lára. Ṣùgbọ́n ẹni tí bàbá ẹ̀ ọ̀nà ìyá ẹ̀ rí àwọ̀ nǹkan tí ò dá ní kéèyàn ọ̀nà ìyàwó ẹ̀ o so ibẹ̀ ló ti ń bẹ̀rẹ̀. So ká tó lè sọ pé à ń tọ́jú ọmọ ìyàwó ló mọ́mọ wá ìfẹ́ àìṣẹ̀tàn ó gbọ́dọ̀ wà láàrin ọkọ àti ìyàwó àwọn wọ̀nyẹn ni ọmọ á máa rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tí bàbá tó ń ṣe dáadáa ọmọ ẹ̀ náà máa wò pé òkè bọ́n ṣe ń ṣe bàbá nìyí ṣùgbọ́n bàbá tá a dé ní 10 pm tá a dé ní 12 tá a dé tó regularly láti mọ tí yóò so a ti rò pé láti jẹ́ ọkùnrin tó bá ti mu gúdà tó gbóbìnrin tó ṣe gbogbo wọ̀nyẹn pé béèyàn ṣe ń jẹ́ ọkùnrin nìyẹn torí nǹkan example torí nìyẹn so kò sí bó ṣe máa dàgbà tí irú ẹ̀ ò ní á fẹ́ máa jẹyọ ní ayé ẹ̀. tá a bá wá bọ́ síbi tí ó jẹ́ wípé bóyá ìyá kan ló tọ́jú ọmọ yẹn tí ò ní tí ò sí bàbá tó bá tọ́ ṣàwọn kọ́rọ̀ bàbá pé òun wo example lára bàbá ẹ̀ lẹ̀ sọ bá ìwọ ló fẹ́ rí lára bàbá. ká tó lọ wo bàbá àti ìyàwó bàbá ìyá kan tọ́ nìkan àṣà kan wà nínú ilé tí àwọn obìnrin máa ń lò tí ọmọ bá ti ṣe nǹkan burúkú ìbáàjọ́ ọmọkùnrin ìbáàjọ́ ọmọbìnrin wọn á fẹjọ́ sùn bàbá kó lè ná tí bàbá bá wà ná tán wọn á wá pè sẹ́yìn wọn á máa fà mọ́ra irú ìwà bẹ́ẹ̀ yẹn kí lẹ rò pé ó lè ṣe sí ọpọlọ ọmọkùnrin tó ń dàgbà. ọmọ yẹn lè rò pé bàbá èèyàn burúkú ni pé ìyá gan-an lẹni tó dáa tí ọmọ bá ṣe nǹkan tí ò dáa àti bàbá àti ìyá rẹ̀ kó pọwọ́pọ̀ ọba wọn so you jointly correct the child. That's where the peace in the family comes in now. That's so, and that can only happen when there is peace between the husband and wife. So tí yẹn bá wà ọmọ yẹn ò ní rí pé èèyàn kan ni o tí wọ́n bá dẹ̀ tún ṣe dáadáa àwọn méjèèjì wọ́n á tún encourage ẹ̀ wọ́n á múnú ẹ̀ dùn. So bó ti bẹ́ẹ̀ gbà pé àwọn méjèèjì àlàáfíà wà láàrin wọn ṣùgbọ́n obìnrin máa ń ní ìkíní sínú pé màá fẹjọ́ ẹ̀sùn bàbá ẹ̀. torí pé ẹ sọ ẹ má mọ̀. There is ṣẹ́mọ̀ tí ọmọ bá ti ń dàgbà tó bá jẹ́ pé ó ti ń bàlágà ó láwọn nǹkan kan tá máa ṣe tá máa wò pé òun lè ra ìdíyà hàn ṣùgbọ́n ókè mo ní kó má ṣe kíní yẹn jẹ́ kí bàbá ẹ dé ara ẹ̀ àárọ̀. torí olórí ilé nìyẹn. olórí ilé nìyẹn. ara ẹ̀ àárọ̀ torí pé ọkùnrin tó bá mú ọmọ yẹn tó ìṣọwọ́ na ọmọ gan-an á mọ̀ pé nǹkan tí ìyá ti ń sọ fún tẹ́lẹ̀ má ṣe kíní yìí so gbogbo wa náà la dàgbà dáàdi ẹ̀ ò máa gbọ́dọ̀ gbọ́ nǹkan tó ń ṣe yìí
so ọmọ yẹn ara ẹ̀ àárọ̀ ara nǹkan tí ó ń ẹ̀dẹ̀ wá sọ̀rọ̀ obìnrin tó jẹ́ pé òun nìkan ló ń dá tọmọ like single mothers. This challenge can come because tí single mother ẹ bá ní ọmọ ọkùnrin even ọmọ ṣé ẹ rí bọ́lọ̀ ń ṣe dá ayé àtọkùnrin àtobìnrin ló láti tọ́jú ọmọ bọ́lọ̀ ń fi ṣe nìyẹn ṣùgbọ́n situation lè wá wà tó yẹ pé bóyá bàbá ti ṣaláìsí ni o tí ìyá nìkan ń tọ́jú ẹ̀ àbó travel out tàbí ó ti divorce tó jẹ́ pé òun nìkan ló ń tọ́jú ọmọ ọ̀nà tó lè ṣe ni pé he has to look for a role model a father figure tí a súnmọ́ ìdílé yẹn ó lè jẹ́ neighbor ó lè jẹ́ church member tó jẹ́ pé ìyẹn á máa bá ọmọkùnrin yẹn sọ̀rọ̀ so ìyẹn á súnmọ́ á máa mentor ẹ̀ á máa guide ẹ̀ so irú àwọn pé bàbá ò sí níbẹ̀ yẹn kò ní yọlẹ̀ because tí a bá ṣọ́ra ayọ̀lẹ̀ tó bá lè jẹ́ bàbá náà nìkan ló ń dá tọ́jú ọmọ ó ní bí obìnrin ṣe ń kí àti ó ti jẹun ṣé o ti ṣe kinní ṣé ẹ máa bọ̀ ọmọ mi. kí ló ṣojú ẹ kí ló ṣe. bàbá tiẹ̀ lè dé láti ibi iṣẹ́ ló ti rẹ̀ ń kó má rí ojú bóyá ojú ọmọ ó lè àbó rẹ̀ àbí kinní tiẹ̀ ní pé mo ti fún ẹ lówó take care of yourself most men are like that. ṣùgbọ́n bí ọlọ́run ṣe dá obìnrin the mother's love àwọn ló gbé ọmọ yìí ní 9 months so kì í ṣe single mother nìkan single fatherhood can also have some challenges. A ti fowó sílẹ̀ àròpọ̀ owó tó fi sílẹ̀ ń ṣe gbogbo nǹkan ṣùgbọ́n ọmọ ẹni ìdèyàn tá súnmọ́ tá béèrè tí ó ti jẹun pírọ́blẹ́mù ló ní tá lè. nílẹ̀ Yorùbá a gbàgbọ́ wípé àwọn ọmọkùnrin àti ṣẹlẹ̀ Yorùbá nìkan tó rí bò ní níbo nílẹ̀ Ìgbò náà tó bá bí obìnrin ò tí ì bímọ àmọ́ tó bá ti láwọn ọmọkùnrin tàbá dẹ̀ ti dé tàbá ń lọ sóko wọn ní ẹ̀yin ní kẹ́ ẹ gbá bọ̀ ẹ̀yin ní kẹ́ ẹ gbé igi o àwọn ọmọkùnrin àwọn máa ń dà àwọn máa ṣe báyìí àwọn máa lọ lójú ọ̀nà tó ti yé yín tabadélé ẹ̀yin lẹ máa lọ ilé ìdáná lẹ máa lọ dáná àwọn ọkùnrin wọn ò nílò láti ṣe nǹkan kan torí wípé ọkùnrin ni wọ́n ṣé kìí ṣe pé ayọ̀ àyọ̀jù ni à ń fún àwọn ọmọkùnrin yẹn àti pé kí ni irú nǹkan bẹ́ẹ̀ yẹn kí ló máa ń ṣe sọ́pọlọ wọn. ayọ̀ àyọ̀jù la ń fún un ṣé nìyẹn àtobìnrin àtọkùnrin ọmọ ní gbogbo wọn ara àwọn tó yẹ pé ọmọbìnrin nìkan ni wọ́n bí tọ́ndẹ̀ èèyàn tó yanjú a rí àwọn obìnrin tó yẹ pé wọ́n ti dé ibi tá a lè pè ní peak of their career. àwọn kòńjò ìwé àlà àwọn dọ́là kì í ṣe èèyàn ló bí wọn ni. so àtọkùnrin àtobìnrin ọmọ ní gbogbo wọn. ṣebí èèyàn ló wọ́ ọmọ tí ò rí ọlọ́run wá fún ẹ lóbìnrin ó wá sọ pé kò tí ẹ má jẹ́ ká mú ọlọ́run náà bínú torí àlẹ́ ṣe yẹn. ẹ jẹ́ kí n parí nǹkan tí wọ́n sọ yẹn. tí èèyàn bá wà nulẹ̀ àtọkùnrin àtobìnrin ló yẹ kó kọ́ nílé tiwa iṣẹ́ tí ọkùnrin lè ṣe obìnrin lè ṣe iṣẹ́ tí obìnrin lè ṣe ọkùnrin lè ṣe tá a bá sọ̀rọ̀ pé ká géko tá a bá ń kọ́ ọkùnrin akọ obìnrin ó ṣeé ṣe kó má lágbára àti ṣe bí ọkùnrin yẹn o bẹ́ẹ̀ tá a mọ̀ bọ́n ti ń géko sísọ oúnjẹ fífabọ́ apin ni nílé tọ̀dọ̀ yín ìwọ abẹ́ ọkùnrin alóbìnrin nígbà tó ń dàgbà tó wà secondary school wọ́n ti wà university báyìí ìwọ ló máa fabọ́ lẹ́nu àní timetable ìwọ láfọ̀ lọ́la tá a bá fẹ́ kán so oúnjẹ ìwọ ló máa ṣe lẹ́nu ìwọ ló máa ṣe lọ́la so a kọ́ àwọn méjèèjì ìdí tó yẹ kọ́kùnrin fi mọ̀ ọ́ ni pé tí ìyàwó ẹ bá lóyún àbí tó bímọ tó jẹ́wọ́ àti òun nìkan ló wà ní ṣé ò ní so oúnjẹ fún òní tọ́jú ilé máa lọ oúnjẹ fún tó gbòòrò bá pẹ́ kó tó dé àbí tó travel ebi á pa ẹ́ o dẹ̀ lè má ráyè àti lọ oúnjẹ so o gbọ́dọ̀ mọ̀ láti lè tọ́jú ìyàwó láti lè mọ́ ẹ̀bù ìyàwó mi láti sóúnjẹ nígbà míì tó bí bá rí pé pẹ̀lú professor bóyá ó lọ síta ó máa pẹ́ kó tó dé máa ti sóúnjẹ because àjọ fẹ́ jẹ́ ni àwa tiẹ̀ láṣà kan lé wa máa ti ṣe sílẹ̀ lẹ́kọ̀ọ́ bóyá kó ṣe rí nìyẹn. ká sọ pé bí ọjọ́ Sunday o bàbá ni ó sóúnjẹ fún gbogbo ilé. which is good. ó dà professor I read the book Everything a Teenage Boy Should Know. At 18 or 16, 15, the boy start feeling I am a boy. And at that age, what do you think the parents should be doing? That they look down their mother. Even if the mother want to beat the guy, you have the hand and a mom image of the mother. And all these things will just come naturally. How could we handle that situation with a boy child? Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan tọ́mọ bá ti ń dàgbà there is something we call youthful exuberance
àwọn èèyàn á fẹ́ á máa yọ̀wọ́ bákan ìdí yẹn tẹ́ pé ó yẹ ká bójútó wọn a gbọ́dọ̀ fi ìfẹ́ hàn wọ́n. ṣé ọmọ tó jẹ́ pé bàbá ò mọ bó ṣe máa jẹun at that age tó jẹ́ pé òun lá lọ wá nǹkan tá a jẹ òun lá lọ tí irú bàbá yẹn bá fẹ́ correct ẹ̀ tó bá sọ fún pé nǹkan tó o ṣe ò dáa á ní kí ni ọmọ yẹn ó ṣeé ṣe kó rí bàbá yẹn fín àbí kó rí ìyá yẹn fín. bàbá tó tiẹ̀ da tó ń fún lóúnjẹ tó ń fún ní gbogbo ẹ̀ kí ní ìwà ọmọ kékeré yìí á fẹ́ yọ kí ni ká ṣe dìmú. a gbọ́dọ̀ lo ìfẹ́ a gbọ́dọ̀ mọ̀ wípé éèjì yẹn gbogbo ala go through ẹ̀ ibi tán bá ní kó o má lọ gan ni wàá fẹ́ lọ ìgbà yẹn ni wọ́n ní ká wọ́ọ̀mù mọ́tò tá a fẹ́ wà á is natural. old school ni bàbá. torí èmi ìgbà tí mo bẹ̀rẹ̀ sí ní wa mọ́tò wọ́n ní kí n máa fọ mọ́tò ni wọ́n mọ̀ pé mo ti ń ṣínà fún nígbà tí mo wà kékeré ìgbà tó yá ni mo gbé mọ́tò jáde ní compound wa ìgbà tí bàbá mi rí pé ọmọ yìí kó má lọ dáràn wọ́n wá lọ kọ́ mi bọ́n ti ń wa mọ́tò wọ́n á gba license wọ́n rí pé bọ́mọ yìí ṣe ń lọ tán ní kó lọ fọ mọ́tò ó bẹ̀rẹ̀ sí ní wọ́ọ̀mù ẹ̀ ó dọjọ́ kan tán jókòó tó bá kọ́rin tí mo gbé mọ́tò bọ̀ tí mo ti wà jáde sí ojú títì gbogbo wa la go through stage yẹn ọgbọ́n àgbà la máa fi mú wọn àá fà wọn mọ́ra àmọ́ kó ti ń dàgbà àwa máa gáìdì wọn irú pẹ̀lú bàbá mi ṣe gbà wọ́n wá jókòó sínú mọ́tò wọn ló yá ẹ máa wà kí n máa fi ìbọn ṣe ń wà ọ̀yìn èmi àti cousin mi kẹ má kó bá mi wọ́n á sọ fún wa pé ká má wọrí pé àwọn àgbà license fún wa jẹ́mọ̀. ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá yìí a rí wípé bẹ́ẹ̀ ṣe sọ ìbáyìí ṣàwọn pé inú dídùn ọmọ yẹn á fi sọ pé dájú mi ẹ ṣe lónìí bá ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá ò rẹ́dì ṣé torí pé wọn gbẹ̀kọ́ ni àbí wọn kọ́ wọn àbí táwọn bàbá yẹn ò bá ṣe tó yẹ kán ṣe báwo ni ọjọ́ ọ̀la àwọn ọmọ ilé ìtanilọ́wọ́ ìṣẹ̀lẹ̀ náà. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti yí padà ní Nàìjíríà one of it ní ètò ọrọ̀ ajé wa nígbà tá à ń dàgbà bàbá mi kọ́lé wọ́n kàn wò pé ẹ jẹ́ ń gbàyàn sílé kí má máa dágbé. At that time the economy was better. Now ọ̀nà àtijẹ́ àti mú yìí kò jẹ́ káwọn èèyàn ráyè àti ẹ̀ ti gbọ́ pé à ń jókòó à ń tọ́jú ọmọ mọ́. People don't parents don't have time for their children again because they are just looking for. In those days obìnrin mi àjọpọ̀ sílẹ̀ á máa tọ́jú ọmọ ọkọ ẹ̀ á máa mọ́ wálé wọ́n á máa tọ́jú ọmọ báyìí kò wọ́pọ̀ because èèyàn méjì gan ń ṣe kò rọrùn so gbogbo wọn yẹn wà ńbẹ̀ ṣùgbọ́n pẹ̀lú bó ṣe rí iṣẹ́ tí Ọlọ́run ti gbélé wa lọ́wọ́ ni a ò gbọ́dọ̀ sọ pé à ń wo ẹnìkan sọ ní nígbà tó o bá ń wá nǹkan tí owó lè rà rí pé o ò sọ nǹkan tí owó ò lè rà sọ. When you are looking for what money can buy, make sure you don't lose what money cannot buy. I was in a seminar and a guy asked a question. He said, at what age can I have a girlfriend? And he said, many people have asked questions from me, especially our youth when we have seminars with them. I'll tell them, when you want to have a girlfriend or boyfriend, make sure you are thinking of marriage. Yes. Mother is reason for me. Ẹlòmíì wò pé tó ń bá wà ní SS3 SS tó ń bá ti wọ SS òun lè ní girlfriend. Tó bá ní girlfriend ní SS time tó yẹ kó máa fi ka match kó máa prepare fún wa ẹ̀kẹ́ love letter ni wàá máa kọ. Tó bá dẹ̀ lọ ń kọ love letter nígbà tó yẹ kó máa kàwé èsì love letter ló máa rí níwà ẹ̀kẹ́ o àti JAMB. Ẹlòmíì náà tí n bá ti wọ university ṣebí mo ti wá wà ní higher institution mo lè má ó tún depend the age most of our children nígbà tá a wà ní university aláwọn tó jẹ́ pé wọ́n ti fẹ́ yàwó sílé kan tó wá sí university ìyẹn yàtọ̀ ẹlòmíì ti bàlágà kó tó máa lọ university ṣùgbọ́n most time ọmọ 16 ọmọ 17 tó lọ university tó wá fi pé nígbà tí mo wà nílé dáàdì nílé mi kiri báyìí mo ti free at last mo lè wá ní boyfriend mo lè ní girlfriend ìgbà tó yẹ ó ṣe wọ university yàtọ̀ sí secondary school. You have to adjust to the environment. Adjust. Ìgbà tó yẹ kó máa work calculus.
mass kan lápè ní Calculus tó lọ jókòó ti bọ́ ìkan lábẹ́ igi tí ò bá fún ẹ lóyún. The issue is that it will distract you from your studies. Má bẹ̀rẹ̀ sí ní carry over. Nígbà tẹ́ bẹ̀rẹ̀ sí ní bára yín ṣeré ìfẹ́ ẹ wà ní part 1. What I tell people is when you are almost rounding off, you are in part 4, part 5, you are thinking the next 1 year, the next 2 years, I can marry. Then you should think of marriage. Nígbà tó yẹ kó face ìwé. Má máa lé ọkùnrin kiri, má máa lé obìnrin kiri nígbà tó yẹ kó máa kàwé ẹ ní university. Because àwọn ọmọ bẹ́ẹ̀. Because relationship takes its toll on people. It has commitment, time commitment, emotional commitment, a lot of commitment. Managing it with your academics most times is not the best. Àwọn ọmọ tá a máa ń rí olùkọ́ni ní tó máa ní first class tó máa ní kíní ẹ̀rí pọ̀rọ̀ boyfriend òun sí lọ́rọ̀ wọn rárá. Tó bá ti wá ń lọ youth service wọ́n lè máa ronú boyfriend girlfriend ìmí gan ibi tí ọkọ ẹ̀ wà láti lọ serve but a rí pòun ti achieve first class yẹn náà. It's one thing at a time. Yes. Now we have the families. Before as we round up, we have the family, we have the government, we have the churches or our religious bodies. So before we go, maybe you have some words for each one of us. Yeah, I will talk to the parents. Okay. Many people think that the school will help them to train their child. They will bring them. Ẹ máa bá mi bójútó ọmọ tó bójútó tó ti ya ẹ̀ hàn. Go to the university. Wọ́n á bójútó lóòótọ́ ṣùgbọ́n iṣẹ́ ẹ̀ ló ti fi sílẹ̀ yẹn. Ẹlòmíràn sọ pé àwọn á kọ́ wọn ní church. Wọ́n á kọ́ wọn ní mosque. Inú ilé lọ́lọ́. Ìgbà tó lọ́hún ló kọ́ pópẹ́ àwọn Ísírẹ́lì. Ó ní ó gbéṣẹ́ yẹn fún bàbá àti ìyá. Ó ní kán máa kọ́ ọmọ wọn nígbà tí wọ́n ń sùn, nígbà tí wọ́n ń rìn lójú ọ̀nà, nígbà tí wọ́n ń jẹun. Have a relationship with your child. Become their friend. Okay. Show good example. Good example of the parent is the best way to train a child. Because they learn not by what they hear, but by what they see. So àwa òbí a gbọ́dọ̀ fi àpẹẹrẹ rere lélẹ̀. Ìjọba náà níṣẹ́ láti ṣe. Okay. So gbogbo wa la níṣẹ́ láti ṣe. Thank you, Prof. Broken men. Ìbéèrè náà ló ń jà kùtù nínú wa ṣùgbọ́n tó yà. Broken men, neglected boys. Mo mọ̀ wípé ti rí àwọn nǹkan tó pọ̀. Wọ́n ní àwàlẹ̀ example táwọn ọmọ yìí ó lò ẹ̀dá ọkàn àwa òbí. Wọ́n ní ká múra dáadáa, ká dẹ̀ kọ́ wọn ká fẹ́ kan jẹ́ lọ́jọ́ ọ̀la. Pàápàá jùlọ àwọn ọmọkùnrin wa. Ẹ ṣé, ẹ jẹ́ ká lọ sókè lọ́hùn.